the glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo hun mi. Mo gbadura ni oruko Jesu wari anugba. Amen. Wari anugba. Amen. Hey, mo kanle kun oju rere. Mo kanle kun oju rere. Mo kanle kun oju rere nitori waranse yi loruko Jesu lekun na ko si fun o. Amen. O ya ma si. Amen. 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 Wara anugba. Amen. Ninu igbeko to wa orun tu osile. Amen. Jesu Oluwa wa. Amen. Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality Sebi Oba Bus Stop Gbaremu Idiobi Airport Area ni ilu Ibadan. Ma gbo ile ni mo wa mo gbo kiki Olorun se di Oba. Olorun to po ni pa ti agbara eyin ni Olorun ko si elomiran. Imo to ga julo gbogbo ogbon ati pa ati agbara eyin leni mo gbadura loruko Jesu ti Nazareti gbogbo eni ba gbagbo to ngbo mi ta ba ri agbara kan to ba oja ija kadi latoju ala to lo fe pa lara abi emi re lara iru agbara be ma gbina. Amen. Lekun anu si fun o. Amen. Jesu Oluwa wa. Amen. Loruko Jesu wa ri anugba. Amen. Ati wa ni abala alabayi awon ala ti o wa nbi iranse ti won koko la ala yi won lawon lala awon ri pe awon wa ninu okokun awon si se onje be si ni o wa ninu okokun omo re wa npe o ngbo ohun omo re to npe ohun si so fomo pe ohun mo wa ninu okokun ko de kuro ninu okokun na titi o fi taji eleyi nilo adura ituma lara ni pe awon ijoba ko kan be ti won joba ninu aye re lowo lowo o si lewu fun emi eniyan lati wa ninu okokun nitori die yi wo lo gba awe ojo meje gbako pelu isooru gba mi lowo agbara ijoba okokun ituma re onilo adura papa lori emi re loruko Jesu ogun aye oni bori e. Amen. Alakeji ti o wa nbi ranse Olorun lala loju ala re Olorun ri wipe ohun ri fitila meta mete tade to le ara won oni mete tade monle gidigidi sugbon ko ye ohun bi fitila mete ta na se wa tan de wa lori ara won ti won de monle sibe sibe Olorun ya so pe o gbe ogo kari ogo alade orun ma wole alade ogo o alade ogo ati bebe lo Olorun lo lagbara to le gbe ogo kari ogo oke oke duro lori oke sugbon alagbara l'Olorun bo ba se wu lo se ndabira ni family ti iwo wa ologo meta kan ma dide won a de jade po ogo won ma jade po le kan na awon meta won ma dide ologo ni won ni dile tati bi o e ma mura loruko Jesu ogo na ma jade. Amen. Now eni keta lala loju ala re Olorun ri pe ohun lala o ma nlala pe eyin ohun ma nyo loju ala re. Now oni to won ba ti wa fe gbianju lati fa yo a de ma gun bi ohun se nyo be lo ma nsele si ni oju ala re. Now ituma lai oni lo adura ti eyin eniyan ba yo loju ala keyan gbadura abo fe en to sumo to ba je yin okan o lewu so ko dara ki eyin eyan ko yo ni oju ala eyin okan yen to sumo yan tipe tipe loruko Jesu ko ni doku. Amen. So yen nilo adura na bo ti wa ri to wa yo to ngun o na ni pe en to sumo okan be ti o je igi leyin ogba sugbon ota nlepa emi re but ohun na funra re o ngbadura ni o je ko ti ri ko yo to ba ile yo mo lowo o lewu en to gun ti o gun e jade ni
sugbon o nilo adura mo gbadura iru eni be orun ma dabugo loruko Jesu amen gbogbo en to ngbo mi to lala eku abi to ran eku si o ti ku gbe o hanu to ba gbagbo agbara to nbe nu eje Jesu o ya ko gbo sile amen gbogbo ni bori e amen Jesu oluwa amen abi glory se bi oba ni si oni wa Olorun wa ti o yi pada gbogbo ipa ti agbara nbe ni owo re eyin ni Olorun wa bibeli wi pe ki a bere pe a o ri gba oni ka wa kiri awo ri oni ka kanlekun o ma si Oluwa mo jini kutukutu owuro mo kanlekun nitori isan se to ngbo mi mo kanlekun ojurere mo kanlekun anu ni oruko Jesu Oluwa silekun na amen bi iwo ba gbagbo ni oruko Oluwa to da aye ati orun lekun anu ati ojure o ya ko si fun o amen wari anugba amen yo dara fun o amen yesu oluwa wa amen ati bere adura lori ojurere o den lo lowo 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 o se yi on lo dabi foundation fun 2021 nitori na a o gboro fi sere rara ti ojurere ati anu ba fo laye e itan e gboro yi pada iwo ti riri and to struggle to the dioloro iwo ti riri and to struggle for many years to see achievement oju ere ma soro to ba soro gbogbo effort any last year odun lo ma kore e awon kan be te pe won gbogbo odun to koja se ise amon won ori ere sugbon lodun yi ti iwo ba gbagbo ni odun o ma je odun ikore fun oloruko Jesu amen mo lo ma je odun ikore amen o ma je odun ikore amen ma wo nu bibeli ma mu oro jade eja lowo sam ori karun ese kejila sam 5 and verse 12 e ka jade kilo wi nitori iwo oluwa nitori iwo oluwa ni yo buku fun olododo o ma buku fun awon olododo o ma buku fun awon olododo yes ojurere ni iwo fi yi ka bi asa ojurere ni iwo fi yi ka bi asa e gbo mi ni oruko Jesu ti Nazareti gbogbo bi ti o ba lo laye ni oruko Jesu wa ri ojurere amen ibi to ba ti pe oruko re to ba ti pe oruko re ni ibe na gangan ni ojurere ti ma soro nipa oruko Jesu amen o je mo pe okunrin kan to pe oruko re ni Mordekai ko si nbe o nigba to ti se opolopo ipade nitori e ko si nbe ni igba ti oba ororun sun ti won ti gbe iwe ti jade to ti soro nipa e ojurere fohun laye e bi iwo ba gbagbo gbogbo bi ti ba ti daruko e ni 2021 ojurere o ma gbe ogo ejade amen ojurere o ma fon fun o amen iwo to je oloselu to ngbo mi ri ami se sele loruko Jesu ojurere o ma locate e amen iwo to je ni se ijoba to ngbo mi ojurere o ma gbe oga lodun yi amen ni oruko mo lo ma gbe oga amen omo lewe yen soro wa ojurere amen wa ri ojurere amen wa ri anu gbogbo e te ngba contract to ba ngbo mi ni oruko Jesu ojurere o ma shile kwa yo fun amen o ma shile kwa yo fun amen o ma shile kwa o gbara ori ise gidigba loruko Jesu be lo ma ri loruko Jesu amen iwo mo ra lodun yi bibeli pe o ni awon olododo o fi ojurere o fi yi won ka bi asa je olododo si olorun papa ni odun yi mo so mo lo e ko ti bere odun yi ni majemu pelu olorun je olododo si ore re aya re ati si olorun papa ninu o gbogbo ti won ba nse ohun to ba je ti olorun mo fi pelu ti ara re enikan so fun mi oni daddy oni ida mewa oni ko si nkan to nje be mo ni to ba ti ka ni bibeli ni nte mi ka ni pe e mu gbogbo ida mewa wa si ile isura ki onje baale wa ni ile mi e fi dan mi wo iwo na ti e fi dolohun wo na to ba fi dolohun wo ti o ba da olohun a je ke so to amo to ba fi dan wo to ba ti se fun o tan niyan awon olododo nikan lo le se en ti o ba je olododo ko le se mura ni odun iko ba olohun da majemu ko ba da majemu pe e ba orin ajo awon omo majemu niyan ni oruko oluwa gbogbo bi to ba de ni 2021 ojurere o ma soro fun o amen mo ni o ma soro fun o amen e ba mi ka psalm 102 e bere ni ese ketala e ka sisale psalm 102 e bere ni ese ketala e ka sisale kilo wi iwo dide iwo ma dide iwo sanu fun si oni oh my god ta lo n gba mi bayi loruko Jesu oluwa ma dide yo de sanu fun o amen
Olorun a dide a de sanu fun o. Amen. Yes. Nitori igba ti se oju rere si. Akoko lati se oju rere ninu wa bayi. O ti wa ni January elomiran. O ti se account the last year. O je mo koko balance. Ti account o ba balance ni December. Begin again ni January. Sugbon bi iwo ba gbagbo akoko oju rere leyi. Loruko Jesu wa ri oju rere. Amen. Wa ri oju rere. Amen. Wa ri anugba. Amen. Wa ri oju rere. Amen. Wa ri anugba. Amen. Wa ri oju rere. Amen. Wa ri anugba. Amen. E ba mi kako itan. Ni toto. Ni toto. Akoko na de. Akoko na de. So pe akoko mi ti to. Akoko mi ti to. Akoko mi de ti de bayi. Akoko mi de ti de bayi. Akoko ayo. Akoko go. Akoko ibukun. Akoko igbega. Akoko isere. Akoko iloyun. Akoko igbeyawo, akoko ilu ebo, akoko ati kole, akoko ati ramoto. O ti to loruko Jesu. Amen. E to ba ti kan be ti ti grapo e. Olorun to da ya ti orun. Ni mo fi oruko re si agbara. Ati agbara re si idiramure. Mo so fun o pe ni oruko Jesu ni 2021 to wa yi. Loruko Jesu lekun oju rere o ma si fun o. Amen. Wa ri anugba. Amen. E ba mu wo ise apostle ori keji ese keta dine adota Acts apostle chapter 2 and verse 47 e ba mi ka jade ki lo wi. Won yin Olorun. Won yin Olorun. Won si ni oju rere lodo gbogbo eniyan. Won de ri oju rere lodo gbogbo eniyan ara instruction to lati se niyan. Ma je en to raun ni akoko yi. Awon mo Israeli in to fa wahala laarin awon ati Olorun ni igba ti won kun ma kun si Olorun ma raun si Olorun ma yin ma korin ni gbogbo igba to ba ri pe ona di ti o si eyan Olorun wa fun o gbogbo igba to ba re eyan Olorun belegbe re igba ti ogun ba le o belegbe re o ni Olorun to le to si ni agbara ni ogun olori ogun ni o de se tan lati ja fun o se ni ko ma yin laaro ko ma yin losan ko ma yin ni asale ma je ki en ma gba ikikun laaye ni enu re to ba ti gba laaye to kun si Olorun ti o kun si eleda re dandan ni ki ona re ko dara nigba ti won yin oju re se kini o yi won ka o tan imole yi won ka e ka tiwaju Oluwa si yan kun won ni ojojumo o de yan kun won ni ojojumo o le daye se o ma yan loju rere eniyan alaanu eniyan a yan ti o enjo sanu re ayan ti o okunrin o ma yan ti o obere o ma yan ti o le daye gbe o le daye se Olorun o ma yan eyan gidi to ma yan ti o koda keyan ko ma dawa be eyan ba dawa ati goke ma le ati ni lowo ma le amon ni kete tolorun ba gbe eyan dide si o aye ra yi pada gbo mi gbogbo bi to ba ni ti laye loruko Jesu wa ri anugba. Amen. Olorun alagbara o ma dide. Amen. O ma sile ko jure. Amen. O ma sile ko anu. Amen. O ma sile ko owo. Amen. O ma sile ko ola. Amen. Wa rowo saye. Amen. Wa rowo lo. Amen. Wa rowo na. Amen. Olorun ti wo gbekele loruko Jesu ko ni doju ti o. Amen. Ni gbogbo ona wa ra anugba. Amen. O ma dara fun o. Amen. Wa de se bi oba. Amen. Jesu Oluwa wa. Amen. Engineer je ka gbo eri ka to wonu adua ki lo ja si ewi ewi. Madam, God bless you. Amen. Eni eri be ni sir ije le soruko ikun wa ma oruko mi ni Olayemi Adeleke lati bo lati oje oje ben sele salaye le kure to lo se fun yin mo dupe lowo Olorun ori oke baba se bi oba Olorun ti o dojo adua ti mi ni last year ni mo bere ibibayo lati ma wa mo de loyun nigba kan ni 2019 omo yen salaisi pada okunrin ni mo de ti gbo message pe mi le ni okunrin igba to omo yen wa pada ti mo wi pokunrin ninu mi baje igba to wa de last year enikan wa so fun mi pe ki ma gbo program se bi oba ni aro ati lale bo mo aro yen mo ma nsa ba gbo mo wa pinu ojo the first date ma oko gbo program won laaro baba so pe eni to awon onibisi ti won bere fun omo pe ki won kan awon na ni focus ki won ni nkankan ti won fi ma damage mu pe se bi won so won pa Anna pe o na damage mu pe leyin Olorun de dalawe emi na wa so fun Olorun pe to ba le fun mi ni omo okunrin pada ma fi je ma je ko je na siru
to tumo si iranse Olorun pe to ba ti le fun mi pelu bi mo se bere si ni gbo program baba yi to de ba nkan to nse mi pade ṣugbọn mo dupe lọwọ Olorun gba ti ma loyun mo wa sori oke mo wa ra ororo ati omi mo de bere si ni mu tin ba tin mu ti mo lo ororo yen temi ati oko mi ba jo ni form mo ma n sadura pe Olorun fase sin ti mo bere yi mo de dupe pe Olorun se be ngba ti mo notice pe mo loyun mo lo ya scan won ni omo yen o develop mo wa se jerin gba yen na bi ba yi pe o ko develop baba ni kin lo ro mo ati goya mo tun lo na ngba ti won ni kin pada lo ya scan mo ya scan won ni o ti wa okay o ti wi bes ni dagba mo dupe lowo Olorun ngba to tun to a month to deliver mo wi pe inu mi nkan nse mi mo nkan ohun mo wa lo ya scan mo ri pe won lo mo joko ni pe o ko osu kan ti ma fi deliver pe omo joko n ba be si ni ronu mo sunkun igba yen isu gbogun nigba yen tori pe igba mo so foko mi o na fe tun mu binu dani won ni ko se prayer kan fun mi igba yen o na tun isu tun fe lu mo wa ku eru mi wa si biba igba yen pe ma wa sun ori oke mi dagbere ni bi mo nlo igba ti mo de biba mo ba won osise n biba won ni mi le sun biba pe afi ki ma wa mo ni emi ma sun bi won ni ko saye n biba mo ba ni ote o da se mo le gbadura won ni kin lo sori pepe mo ba lo sori pepe mo lo gbadura pelu we scan yen mo be si ni sunkun lori ori otter mo be si ni sunkun ti mo n gbadura gidi mo se wa se tan mo wa joko ma nti o ma n direct awon eyan ton ba fe ri baba yen baba ma yen won wa so fun mi pe se mo fe ri baba ni mo fe ri baba won de ni ko saye mo wa ni role ojo Wednesday ngba yen won wa ni to se yen pe ki lo joko si ita pe tin ba ti ri baba ki sare lo ba won pe ti won tin ba ti lo ba won pe baba e ki fe ri oloyun won ma da won lo ni sa mo ba ni mo ti gbon ba joko bi mo se wa n ba won yen se n lo mo se n bo ma nkan na be daddy yen won san ra bayi mo je sai lo ba won ni ejo mo fe ri baba won ni mi le ri won ni o le ri baba baba ti wa ni studio mu ni o da bo sago meje leni na ni won ba kuro na ma ri won mo lo da emi yen wa ni kin fun won ni photo scan ti mo ya mba ni nti mo fe ri won fun o de ba mi fun won ni scan yi ton ba ti praise si lai bi mi soju mo fi gbagbo gbe po mo yi ma pada tori next month ni scan fun mi pe ma deliver in to de se ta kokoko to fi pada na niyan ni won ba ni kin mu iwe yen won sa lo ma se wa pada won ni baba ni kin lo roro again atomi kin ma lo mo fun won lo roro ati won sa se prayer si won wa fun mi ni date pe to ba ti di tin ba ti lo roro atomi yen fun 5 days after 5 days yen kin lo ya scan ojo ti 5 days yen ma pe ojojo sunday won ki wa ni ojo sunday yen bo se dijo monday mo se lo ya scan pada yen mo yo po mo yen ti tan pada normal mo dupe mo yin tori doctor yen so wi pe bawo ni kilun to sele bawo lo se se pe tori awon ti mi so ran kan foko mi gan pe won ni ko to di ipo ma wo mo ti delivery mi yen ti ko ba ti change operation ni mo wa dupe lowo Olorun Olorun ti o je mu royin ayo lo ba oko mi ngba yen mo wa dupe mo tun so pe mo tun dupe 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 igba ti mo sa ma bi mo nkan ko se mi omo mu mi mo kan notice inu nu ase o ti ye ki n bimo yen boya bi a week si gba yen omo yen ti wa week sinu mo se wa oni ma de center mo sa de center ma woman yen ni nkan service ti o fun mu ni Olorun ma se ya nto sign ti mo nri mo ni omo yi o mu mi sugbon ti mo nri ni oju ala mi mo tin lala pe mo ti bimo mo ti bimo mo ti bimo sugbon mo dupe lowo Olorun igba ti mo bimo yen koda ko to ke emi gan to tin sunkun pe se ko tun ni pada sugbon Olorun to so yi pe igbo iwa si bi bayi mi ko je ayo fun mi to je kin tun foju sunkun e mo wa pinu mo wa so wi pe mo ti bere fun anu de ti fanu gba mi mo de ni mo ti fi omo e fun o sugbon in to mu mi wa le ni o ye kin ti wa dupe yen lati jo sunday ti mo ni mo fe gbo mo wo church sugbon ko si ori ofe aye yen fun mi o tun bo sasiko odun mo wa wo pe eni ma wa se idupe mi omo ina de lele okunrin ni okunrin ti o ni be ni ah oluwa se o ti se o baba ti se o o ti se o baba ti se o
ohun tó ń bá mi lẹ́rù bàbá ti ṣe o. Ọlọ́run gba ọpẹ́ rẹ. Àmì Jésù. Ẹ̀yin lẹ́ṣẹ̀ yìí gba ọpẹ́ rẹ. Àmì Jésù. Ọmọ náà rè é Olúwa gba ọpẹ́ rẹ. Àmì Jésù Kristo. Ó rú rè ó sọ̀rẹ́ gba ọpẹ́ rẹ. Àmì Jésù. Ọmọ náà Ọlọ́run máa wò ó dájú. Àmì Jésù. Lórúkọ Jésù kò ní jókòó mọ́ lọ́wọ́. Àmì Jésù. Gbogbo etí tó gbọ́rọ̀ ẹ̀rí tó dẹ̀ gbàgbọ́ gbọ́wọ́lé ekun rẹ oya gba ọmọ tí o. Àmì Jésù. Ọdún yìí ó máa jẹ́ ayẹyẹ fún ọ. Àmì Jésù. Wọ́n máa sẹlẹ̀bírẹ̀ fẹ́. Àmì Jésù. Àṣẹ ti gùn bẹ́ẹ̀. Àmì Jésù. Kò ní yí padà. Àmì Jésù. Jésù Olúwa wa. Àmì àmì. Ìwọ lè rí kọ́ máa mi sáré wá gba ìgbàlá. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù òní sàsétì lọ́dún yìí. Àmì. Lórúkọ Jésù òní mọ̀mú bọ́ lọ́dún yìí. Àmì. Kí ìwọ bá gbàgbọ́ pẹ̀lú mi, mo gbàdúrà àánú tí ó ń bèrè fún látọjọ́ tó ti pẹ́. Lórúkọ Jésù ilẹ̀kùn àánú ó yá kó sílẹ̀ fún ọ. Àmì. Lórúkọ Jésù ilẹ̀kùn ìbùkún ó yá kó sílẹ̀ fún ọ. Àmì. Ilẹ̀kùn ìgbéga lórúkọ Jésù ó yá kó sílẹ̀ fún ọ. Àmì. Kí ìwọ bá gbàgbọ́ pẹ̀lú mi tó o bá lè sàmí lórúkọ Jésù ó máa rà àánú gbà. Àmì. Ó wà bá mi sáré gbàdúrà pariwo Olúwo jẹ́ kí ilẹ̀kùn àánú ó sí sílẹ̀ fún mi jẹ́ kí rà àánú gbà sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Aláàánú àti olùrànlọ́wọ́ olùgbéni dìde olùgbàlà ẹ̀yin ni kò sí ẹlòmíràn gbogbo ẹni gbàgbọ́ kọ́ sàmì bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa ẹni tí èmi dúró àánú tó tayọ ọ̀run sílẹ̀kùn ẹ̀ fún ọ. Lórúkọ Jésù ọ̀run sílẹ̀kùn ẹ̀ fún ọ. Àdúrà rẹ̀ máa gbà. Wàárí yanu. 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 Wàdùà. Jésù Olúwa wa. Lórúkọ Jésù àdúrà rẹ̀ máa gbà. Ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀. Sẹ́rí ẹ̀yin tẹ́ wà ní àpáta ẹja pàdé láàárọ̀ yìí ó máa ní agbára mo fẹ́ gbàdúrà ló fún yín. Mo fẹ́ súre ọdún mo fẹ́ fi òróró sí ọ lórí òróró ojúrere àti ṣe bẹ́ẹ̀ ní headquarters ní ìjẹta Sunday màá ṣe bẹ́ẹ̀ bákan náà ní àpáta láàárọ̀ yìí aago méje jápàdé aago mẹ́wàá ti parí tété tàbá kúrò ńbẹ̀ ẹ̀yin tẹ́ wà ní sókà ẹ múra sílẹ̀ mo máa wà ńbẹ̀ wọ́n fi òróró sí ọ lórí mo fẹ́ gbàdúrà ojúrere má fọdún ìṣeré àṣẹ bẹ̀rẹ̀ ọdún ni
elomiran gba to ba di September osu baba na se mo nsare iwo ti owuro muranti e tori pe laaro la ma san mo tutu to ba dosan ati gbe tori na mura ka jo gbadura ko wa gba ororo anu ati ojurere si ori re loruko Jesu wari anu gba amen bakan na ni olun loyo amadebe ago meta la ma bere nbe e ja jo gbadura ka wonu ogo kon dede da fun yan gbogbo program wa lo se pata ni ma fesete lagbara lohun ti ma de wa fi ororo anu ati ojurere ma fi si olori ka jo gbadura ka jo ni majemu adura ninu olorun kan na ka de jo gbadura mo mo fe to pe mi to yan mi to ran mi nise o ma ya o lenu amen aye re ma fun amen yo de dara fun o amen eyin te tojo ibi yin loni atete se wedding anniversary e gbo mi mo so ni aso tele loruko Jesu anu ati agbara olorun ani ojurere re o ma fun laye yin amen oro re adayo amen wa de se bi oba amen ki pe happy birthday and happy wedding anniversary ni oruko oluwa wa ri anugba amen se bi oba ori apere agbo mo fe yasi mo bi mo se yasi mo lana be na la to yasi mo ni one ki oro re ko le gbo ko le se bi oba mo duro bi woli mo soro gẹgẹ bi aposteli ti aran si ran yi bi iwo ba gbagbo ohun ko to ba lo bi apere gbagbo agbara oje Jesu oya ko wonu e amen oya ko wonu e amen darapo mo amen darapo mo amen darapo mo amen darapo mo amen iwo alaisan dido amen gbara ti marin amen dide amen marin amen dide amen marin amen dide amen marin amen gbogbo ipa ti agbara o faisan oya jade amen ma tuliara oya jade amen pani ase ni oruko Jesu en toro mi nise gbogbo ipa ti agbara isan o faisan ni agbara re o ya jade amen oro e ma gbo amen oro e ma gbo amen oro e ma gbo amen gbogbo agbara okuta ti gbongbo orun fatu laye amen ah mo lorun fatu amen o ti fatu amen o ti fatu amen o ti fatu amen o ti fatu amen aye anetu amen wa ri mu amen onaralla amen wa rowo olorun amen wa ri yanu amen ko ra jade amen ra wore atan amen ra wore atan amen olorun abe owo omo ra dide amen oko ra dide amen aya ra dide amen odun ya pe o wa celebrate amen wa celebrate amen wa celebrate amen wa celebrate amen wa se bi oba aye o gba o nibi ti won ti ko patapata loruko Jesu won ma pe o pada amen onare alla amen lodo yi o loruko Jesu ise gidi lo ma ri amen mo ni wa ri se gidi amen wa ri se gidi amen wa ri se gidi amen ohun to nkan lekun e ti pe ti pe to ko ti o si lone oru silekun e amen oro ya dayo amen wa se bi oba amen wa se bi oba amen o ra jade amen ra wo ra tan be ni ori amen ni o se ta wa yi ase wa ni Tuesday bayi Wednesday wa nbe Thursday wa nbe titi de Saturday gbo mi ti iwo ba gbagbo ki ose ko to pari wa ni eri la amen olorun so be amen wa dura amen Jesu oluwa wa amen wa ko number sile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message to relay 080-820-88-88-8 tolo ba fi si olokan lati si onkon fun ise ranse yi call number is silent 30-32-67-02-85 gbole kan si 30-32-67-02-85 agbe Mustafa Solomon Moses jade ni Fourth Bank ti iwo ba gbagbo alaanu kan to ma change story e o ma pade e amen Jesu oluwa wa amen so fe nikan pelu gbagbo pe emi gangan.